Join me to appreciate it. The friend of the friendless, only true friend. Oluwa oluwa wa oruko re ti niyi to ni gbogbo agba laye ko so ba bi re ko so ba ta le fi owe ko so ba ta le fi sakawe re iwo loba to ga ju gbogbo oke lo iwo loba to ni wa iwo loba to mo wa iwo loba to gbe wa kale iwo leru jeje leti oku pupa iwo la to fi se ogun ran iwo la to gbekele a to tele a to wo a to sin oba to je emi ni ma se beru ojumo alaafia ojumo ire lo mo wa loni nile yi e ka bo sori eto baba eto ilu Victoria lawa lorile de South Africa nibe lati nda keke luke nibe lati wa seti gbo yin Abiola Karonwi la jo n gbe to sori afefe loni egbe oke ka fi je gbadun ko sore bi Jesu ko seri ta le fiwe ko seri ta le fi sakawe re oba to ga ju gbogbo aye lo oba to po ju pipo lo oba to jin ju gbogbo jijin lo oba nla oba ala fufugbo oba na oba oni oba ola oba to ni yeye oba to ni wiwa oba to ni sisun oba to ni jiji oba ti ngbe ni ga oba tesiri ojo wa ninu re oba ti ran ni lowo olugbala olubukun oluserere oba awon oba oba ti o le puro oba ti ki tan ni oba ti ki ko ni sile ojumo ire lo mo wa loni ojumo alaafia lo mo wa loni ire ayo atalafia ko ba ba yin gbe e fori je gbadun lori eto mọ̀nà mọ̀nà tó ń ṣojú ọ̀rọ̀ yèrè ẹ̀kọ́ Abidjan Àwàrà ẹ̀yin lẹni wá ẹ̀yin lẹmọ wá ẹ̀yin lalámọ̀ ẹ̀yin tó pè wá ẹ̀yin lẹ́rọ wa níṣẹ́ yìí ẹ̀yin lẹbi iṣẹ́ ìran wa ẹ̀yin nígbẹ́kẹ̀lé òde ayé wa
eyin lo ngbogbo ninu ngbogbo fun wa eyin laabo eyin si ni odi wa eyin ni olorun eyin ni ogo eyin ni ewa eyin lo ba nla oba gbogbo agba la aye ta ba pori ako ni da la fi la le garaga oba nla toju gbogbo oba aye lo oba to to ra baba fun oba to to fori bale fun oba to to keka bi esi fun adapo mawo ogun orun to nko mimo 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 awon agba agba 24 won si ade won kale ni waju ite mimo won ko mimo soba mimo oba to won mimo oba to nje mimo oba to fi mo bora oba to wa kaye ko to wa oba ti o ma wa nigba ta yo ni simo ola fufu gbo okaka kiki okiki kaka oba to nje emi ni ma se beru o lo ni wa o lo mo wa o ni gbekele wa o ni odi wa o ni balogun wa araye rorun le kan soso eni to moruko gbogbo aye eni to fun oloruko eni to gbe won kale nigba to da iranse ti gba ni o pe oni adamu oni ma bo oni mo fe ko fun gbogbo awon eranko gbogbo awon ile gbogbo awon nko ti mo da yi mo fe ko fun won loruko o si fun won loruko leyo kokan oruko ti adamu fun won o na na nje di oni onise gbogbo wa la ki ni gbogbo ile gbogbo awon ma dari hunun pata ni gbogbo ile aye pata pata lati ki yin a lolodi eni kankan e ka bo sori eto yi eto baba eto ilu Pictorial Lawa lorile de South Africa nibe lati n dabi edun nibe lati n ro bi owe ojumo ayo ojumo ibukun ojumo alaafia fun gbogbo eyin ololufe wa gbogbo eyin te fe wa denu eyin ti fi foran wa ranse eyin ti n wo eto wa eyin ti n fi eto yin ranse eyin ti gba wa niyanju ba se le se ko le dara adupe adupe po ko lowo yin ni gbogbo ilu ni gbogbo eya ni gbogbo orile ni gbogbo ede lati kiyin akiyin tesho tesho akiyin tologun tologun e ka bo sori eto yi loni e ka bo sori eto eto baba eto talk show lori ekan to la garaga ka kiri origun mererin agba nlaye agbeto e kale lati ba agbara wa ni iyanju for those of you that you don't understand English, this is the African Porter, your one stop media house where everyone have a say. We thank every one of you that you have been part of this journey since last year. We thank you for those of you that you are following us, that you are sharing our program this year. It is a new year, this is 2020. Welcome to the African Porter, your one stop media house where everyone have a say. Today we have a lot of things for you on this show. Just find something to sit on and watch this program. I know there's a lot of lessons to learn on this program. Awa la shegbelaruge ede ati asha ile adulawo ta tin shegbelaruge ede ati asha ile yoruba ede ta nso lenu yi ko ma ba do igbagbe ona la wa fi nseto yi ni ede yoruba ki igbelaruge ede yi ko le je ohun ti awon omo wa o re bi ohun to se pataki ona la fi wa sori eto yi ta fi ngba yin niyanju e mo pe ile nje ka wa teyin ba ti joko te n weto yi ona lo nfa wa ni wuri ta fi wa sori eto lojo ojo e wa nkan joko le abi ke joko le nkan ka jo ma popo lori eto ibajo oni ba gbogbo eyin ti won wa e ni subudanu ogun ayo ni bori yin ogun ko mo se ko ni de ba yin o ma ra yo ni reyin yin omo olorin ta jo ngbo sa fe ni ori eto yi lose yi o na ni Abiola Karonwi ilu America orile de America na fi se ibujoko lagbara Edumare opopolopo nkan la ma mu wa fun yin lori eto yi a o si ma mu abala ko mu okun wa nibi ti dare amusun ti ma wole sori eto ta jo ma yanana kini nkan te ni mo atawon nkan wo ni o je nkan to se pataki lori abala ko mu okun a ma mu wa fun yin lori eto yi na pelu a si tun ma mu abala ojo won ana a ma mu wa fun yin iroyin lerefe lo wa lori eto yi pelu bi ta ma won iroyin awon to n sele kaakiri ile adulawo ta ti ma mu wa fun yin a si tun ma mu abala ipolowo oja nibi ta ti ma gba won le se nlala awon olokowo kekeke awon ta jo n se to n je ka wa sori eto ta ti ma gbe won laruge ka to ma tesiwaju lori eto yi e je ka tun forin ka gbe soke ka jo fi je gbadun ka jo je gbadun to appreciate it. The friend of a friendless, only true friend. Always
ore bi Jesu ko si laye yi onikan lore otito ore aye le koni ore aye le dani aya le yani oko le koni egbon le pani aburo le ledi danu sugbon Jesu olugbala onikan ni ore to oto ore ti ki yi pada olorun oba la oba to da wa lawo rara re oba to ri wa to da wa to gbe wa kale to mi mi yesi wa ninu emi re la wa lo o na lo nbo gbogbo aye o nla ro lati nbo gbogbo aye o lo pese fe ye o lo pese fun era ile o lo pese be won ba po wa gba ba fe mi won ni melo gan le ra to la ran ran to la ran o rin un lenu sugbon be ra se kere to eledua pese fun won o pese fe ye igbo o pese fa won eran gbo o ni opolopo awon eran ko lori awon oke nla o lo nbo mi rin awon oke nla o lowo ti mi agiju kedesi o lo fagi kedari ya on lo shawari ake ninu okun iranse ti gba ni o ni oluwa mi awa gbe atoro re ni o ni e ma wule daraye lamu o ni e ke igi wa igi si se awari ake ninu okun agbara re ni agbara to ju gbogbo agbara lo agbara ti fi nji wa agbara ti fi nsun tagbara ta fi nsun agbara ta fi nji idagba wa inu sisun wa lo fi si oba to la siri aye lowo o ni onimo to ju gbogbo imo lo onloloye to ju gbogbo oye lo o ti seto aye o seto ojo wale o wa lasiko re osun o wa lasiko re oru o wa lasiko re o lo ni gbogbo re o lo se won o na la fi ogo ola ati eyin fun lori eto yi adupe lowo yi te wa loju opo te wo wa olowo kiri ebinisa adupe pe oko abraham oladapo baba adupe pe oko ojumo ire lo mo wa loni ojumo ayo lo mo wa emi na ni omo yin ore yin ololufe yin oludare olusan omo oluso agutan samuel olusegun olusan emi lo papa damonto fomo okunrin bole omo sisin suso hun karibi kolesi omo ni ojo kefa ti serukulele tojo ori ti eje lati le iya mi emi logidopa bi ekun baba mi o sin le la jasan ti ba nbenle adumbo eran fun mi je emi lo mori molusi omo ji fowo re seteje omo ji fowo titi e seti eje ojuma ayo lo mo wa loni ojuma re lo mo wa loni ni gbogbo ile kile nibi towo je eto yin jade patapata lati kiyin akiyin lokunrin akiyin lobirin akikukuru akigiga akitirin akisesara akokunrin akobirin akagba akomonde akolori akatele akawo akope aki ogberi aki ota aki awon ti o mo ta gbogbo ipa patala ki e ka bo sori eto loni eto baba eto lati lu Victoria eja soju opole ka ma gba ipe kan tabi ikeji sugbon siwaju gba eja gbe karo ohun oke ka tu gbo nkan ti karo ohun to keriri oba gbogbo agba laye eja soju opo ile ka bere si ma gba pe kan tabi ikeji ki gbogbo e ko ma lupo ko ma du gbogbo ko ma du lugbu ko ma du gbegbere ori eto lawa igba ire igba ayo igba ipoko igba laafia fun gbogbo eyin ololufe wa nile loko leyin odi gbogbo yin patapata la ki alolodi eni kankan e ka bo sori eto yi loni ire ayo atalaafia ko ma ba yin gbe eja soju opo ile ka bere si ma gba ipe kan tabi ikeji ka jo ma lopo ka ma lupo ka ma jipo ki gbogbo e ko ma si jigbijigbi ko ma du ligi ori eto lawa ire ayo atalaafia ko ma ba gbogbo eyin te gbagbo ninu ran atalawa eyin te to nta nse to dun mo yin nu ko ire ayo alaafia ko ma ba yin gbogbo eyin te fe wa denu adupe pe okun leyin lowo yin eyin te ni fe wa eyin te foju wa ri o ma se o ni ye ma ri wa o toreduwa lo gbe wa kale olorun oba la duro ti aduro tolorun ni ki jogun ofo oba nla oba awon oba afefe leje ti nsa won lodi osalu aye orisa meni jojo ti nsa won lodi osalu orun oba lu aye oba gbogbo igba oba to ti wa kaye ko to wa oba ti o ma wa nigba ta yo ni simo oba ti nje emi ni ma se beru alagbada ina alawo tere orun
oba to gbe oke to gbe kale oba to gbe ile to gbe kale oba to taye bi eni teni to torun bi eni taso oba to ti wa kaye ko to wa oba ti o ma wa nigba taye oni simo oba gbogbo igba oba ana oba oni oba ola oba yo wa oba ireti wa oba igbekele wa oba wiwo wa oba sisun wa oba nla oba awon oba o na loluwa awon oluwa o la fogo fun o la fiyin fun o la ke kabiyesi soruko mimo re ati de ba se nde ati de sori eto ki la yan na lose yi o na ni kini pataki ohun ti a mo ta so pe odun tutun igba ko tutun akoko tutun odun to ba ti yo orere ni ma nbodun yo ati ayo ati bukun ati re to bodun yo ko ba gbogbo eyin mutuluwa ni gbogbo ile ni gbogbo ode ni gbogbo biti e ti n gbo wa ki la jo fun ma gbara wa ni yanju lori eto yi lojo ti toni o na ni nti awon agba ti won pe ni suru e je ka ma ni suru ninu ogun ta ba se tori eni ba ni suru yo sokuta yo jina o suru o se pataki ninu gbogbo nte da ba se patapata ni aye to ba fi suru si nta ba fele mu o ni o nfo o nta ba mu ni girigiri o se se ko fo abi ko do ohun ibaje abi ko ti e to pa ni lara e je ka mu le aye ka mu leso leso aye gbege o e je ka ma aye leso ka ri daju pe gbogbo nti a ba nse nle aye patapata ka ma ranti atunbotan ka ma ranti atunbotan a ri se larika arika ni gbagba iregun gbogbo nte da ba se nle aye patapata ko se nte da se to gbe o gbogbo nto ba se nle aye patapata ko si nkan to se nle aye yi to gbe a se gbe okan o si laye a se pamo lowa e je gbe ohun baba sheik wole ni odun tutun igba tutun agbalagba soro soro ni won ojo si tin pagunugo won bo nle yi ojo pe baba ma ku ojumo loni eku ojumo la o yi ojumo to mo wa ojumo re ni o je o ami ase ayo ati alafia oluwa yo ma je ko ba pe gbogbo wa ti a wa lori eto the africa hotel pelu olohun igba te e se Ashin baba oju oni tiyin akiyin e ka bo sori eto yi lodun tutun nigba tutun ni akoko tutun odun 2019 lati gbe yi wole sori eto yi mo ani pe lodun tutun yi ka gbe yi wole sawa agba bo won ni enu agba lo bi ti ngbo ipe ka gbe yi wole o ka gbo kini nkan ti o n lo lati abala odo yin ninu odun tutun ta wo yi e ba wa kawon eyan wa gbogbo awon ti ngbo yi kaakiri origun mereri agba nlaye e ba fi kini ike ati ola e ba fi ki won ka bo sinu odun tutun odun ayo odun ibukun odun itesiwaju lodun o je fun wa eba ka won yen wa mo tun ki wa le nitori pe alayo ni wa pa alayo yo onidun lo ma sadura fun onidun ti o ma fe ri iduga olobi re ni ma ba olori re soro gbogbo ti a se yi pata ke se agbara wa olori re ni ba olori re soro eni ti yo sadura fun ni a je alagba lo na adura yi ti o ba ti lọkan ọlọrun ni wọde o se fun yen gbogbo adura ti a se fun ori ara ti wa na gbogbo aje ko gba lori awọn bi yen ami ase a fe ọla ninu aye wa a fe ipo ninu aye wa a fe anu ninu aye wa anu oluwa ati ipoko oluwa kọlọ je ko ma ba wa ami ase oluwa ma je ka wale a ma pariwo ni ọdọ wa yi pe wa ra fun ale ugbagana aleya iwọ lo lagbega lọdọ iwọ lo ma to gbe ẹnu ọgbẹga níjọ kejì àná ó já sí pé ibi tó gbega sí òògùn wálẹ oníkó máa wà nínú ọgbà àrùjẹlẹ tí a pè ní paradise ànẹbí wa ìdírísù alẹ ṣàlàtì wọ ṣàlà ó wà níbẹ láti ìgbà náà kò wálẹ kò lọ ní kankan ọlọrun ni máa jayé orí rẹ lọ níbẹ ọlọrun oore tó ń ṣe fún wa náà oore máa jayé orí rẹ lọ ní kó ṣe fún wa má ṣe orí ẹ jẹ fún wa má ṣe orí tó jẹ pé ó padà wá di ẹni tó jẹ pé a máa gba tó jẹ pé ó sì wà lọwọ mi láàárín òkú má ti bọ olúwa má jẹ kó orí tó wà lọwọ wa bọ o orí ayọ orí ìlú òun náà ni kò máa ṣe fún wa ká máa lágbèjà nínú ayé ká máa lọ sókè sí ká máa wálẹ̀ láéláé bẹ́ẹ̀ ni bó ṣe máa rí káṣẹ́ ọlọ́run gbogbo ọ̀tẹ̀
ami asedumare baba ise adupe po oko lowo yi ati ni lokan wi pe lodun tutun yi ajosepo wa lodun to koja o domoran moran to si mopo lopo itesi waju wa si ori eto yi lodun tutun asi bo yi agbagbo pe eledua yo tun mo mu wa tesi waju opolopo ise lo wa ni waju opolopo nkan lo ye fun wa lati se gege bi onimo ni awujo lati gbawe eyan ati lati la awe eyan wa loye ṣugbọn ka to ba tesi waju eyin ni oludari ati oludasile ile ise Yusram nibi ti eledua ti gbe yi kale lati ba setoju ori iru aisan ti o ndojuko awon eda omo eniyan nile aye baba a fi ni seju bi meta ke sare fi yan na fawo eyan wa ti gbo yin lori lede South Africa ti ka kiri gbo ere agba laye kini Yusram kini pataki Yusram kini dire ti in to njade lati ile ise Yusram to fi se pataki fun eda omo eniyan South Africa, why? Right?
Ami asheju rare. E se baba, laarin iseju kan ohun omobirin ti ko gbo ede nigbati Nancy, from the all the way from China. Thank you so much for joining this program. We have Yusram on this show. As you can hear, though you don't understand the language, what is introducing to us is the herbal medicine that we use our own raw material to put together. And that is what he's talking about. And this is the African Portal, your one-stop media house, where everyone have a say. We thank you so much, Nancy, for joining this program. I really appreciate it. I know that you are also an author and you write a book. Definitely one of these days we will bring your book to this show that we will introduce this also to our audience. God bless you. Baba Eshiwa Loju Opo. E se baba oju oni ti yin awon kan ti e so wi pe ewe duta nje ohun won ni pe ogun na tun ni so to ni baba ewe du ibe ninu awon kan ti nigba ti a gbe wash lab awon kan ti a ri ni ara re ko ja kekere nigba ti e ba ni aisa oju ewe duta awon ye won fi se iwosan lori oju o wa wa lori bawo lo se mo iro osun wo lo gbọdọ lo nitori ti n ba gbogbo nkan je mo wa lowo na ni pe ọkùnrin pe yẹn ma ti gbọ pe ewe du da o ko se aisan fun nkan bayii yoo ba bẹrẹ si lọ pe ewe du jẹ lee to dasi pe to ba tun ti pọ ju o ni nkan to le fa fun ara awọn kini yii ohun lo se pataki lo fi dasi pe baba n sọ fawọn eyan a ni ẹgbọn awọn to ba fọ nipa ewe adigbo kẹri pe ko da yin lo ti pe si pe wọn ni ago da. Gbéyẹ̀wò lórí ètò yìí lọ́sẹ̀ yìí ó náà ni múmu ọtí níwájú àwọn ọmọ kéékèèké kẹbàrí nígbà àwọn ayẹyẹ tẹ́ ẹ ṣe lọ yìí ẹ rí pọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà ni wọ́n kó ọtí kalẹ̀ tí wọ́n mu ọtí pàápàá lórílẹ̀‐èdè ta wà lójú àwọn ọmọ kéékèèké ọ̀pọ̀lọpọ̀ ìyẹn lẹ́sìn rí tó jẹ́ awakọ̀ tí wọ́n lọ mọ́ ọmọ pàrágà tí wọ́n láwọn ń lo oògùn jẹ̀dí bábá ẹ bá wa gbà wọ́n níyànjú kẹ tó máa lọ kúrò lórí ètò. Ìyẹ̀jú tí a lè gbà wọ́n náà ni pé bí ẹ bá ṣe lé ẹjọ́ ṣe bà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wá sọ́dọ̀ wa ikú ẹ wá náà wá gbàdúrà sí ìgbésí ayé wa lẹ́bìí gbogbo àwọn òbí ni wọ́n máa wọlé wá wá bá wa níbà yìí pé ọmọ mẹ́ta làwọn bí ṣùgbọ́n ní ọmọ mẹ́tẹ̀ẹ̀ta táwọn bí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn ti ti fẹ́ẹ̀ pa ayé wọn jẹ́ nígbà tó jẹ́ sí pé nígbà tí àwọn náà gbé ìgbésí ayé níṣe ni wọn mu tí ì níwájú wọn tí wọn sì dúkùú sí nu kọ́ọ̀tù fún wọn pé káwọn ọmọ yìí náà máa mú pátáwọn ọmọ náà gbé sí ọtí náà wò tó padà mú wọn lọ tán wọn wá di ẹni tó jẹ pé wọn di dọ́ńdà wọn di ẹni tó yí pé wọn tí ì nìkan náà ni kódà àwọn òní jẹ nǹkan mi lẹyìn kan máa mu tí káàkiri eléyìí òun là á fi ń ṣe ìkìlọ fún wa pé bí abá bá wí fún wa ọlọ́wà jẹ́ ká gbọ́ bí ọba gbọ́ ìyá tí ó jẹ ló ti wà wájú fún ẹ wọn bá ṣe lé ẹgbẹ́ rẹ bẹ́ẹ̀ ló ṣe máa bọ gbogbo ẹni tí bá ṣe nǹkan tó lọ́wọ́ bá lóun ọ̀fẹ́ ibi tó bá bára rẹ̀ yóò mọ̀ yìí pé ọlọ́run ọba òun tó bá bá wa sọ̀rọ̀ ẹ yẹ ká gbọ́rọ̀ sí lẹ́nu torí pé òun ló dá wa sáyé òun ló ní ẹ má ṣe báyìí gbogbo nǹkan tó bá ti lè mú yín máa rúra bẹẹ ni mo ọkọ tẹ ẹ sọ mọ ó lè da làákà irú tó lè da ọpọlọ irú ẹ má súnmọ bẹẹ ẹ má súnmọ bẹẹ irú nǹkan tó ẹ máa rí lélẹyìn gbogbo àwọn àìsàn tí yóò da ẹlòmíì tó bá yọ sí yín báyìí tí ò bá ti mu tí gan ọtí ó máa rùn lára rẹ nítorí pé ọtí ti gba gbogbo àwọn body system ẹ gbogbo immune system ẹ ó ti dáhùn ọtí ti bẹ̀rẹ̀ sí máa rùn bẹ́ẹ̀ nítorí náà gbogbo ẹni tẹ bá gbọ wa lẹ́yìn eléyìí wọ́n ṣe wá àti fún wa nìkan ìwọ náà jáde kó kúrúkú tí ìṣẹ̀lẹ̀ káàkiri láyé lónìí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lọ́wọ́ òrìṣẹ́ ó ti fọ́ ti pa ìgbésí ayé ara rẹ̀ jẹ́
and that will have 24 hours in Pavio, Totem Mutio, Toto de Pay or Toy Pavio, Early, Oasso, not it for Fish and Pavio, who are the old Risha, who is a Bavish Ferris. I do want to tell what it is, Shakarani, Pavo, let you know what to want to see. Don't put up a car to the other. Baba ojo ni tiyin atijo lajo ro lori eto yi live moye igba ti awon eyan si so wipe awon opolopo nkan te nso o je nkan to se pataki ni awujo adupe po okun lowo yin fun anfani ta ni lati gbe yin sori eto lojo ti toni a je ke ma fe yi se lo fun tojo toni na lagbara edumare ajo se wo ni baje a ma re yin ba e seun baba amen e seun odabo Eye yowa o Sheik Idris awon lagbowole oluda sile ileise Yusram awon na ni agbowole ta jo yona na e je awo ta ba le gbe Kasim Ijebu omo yo ni wosi wosi ni di arere e je awo ta ba le gbe wole sori eto yi toju opon ba ti wa ni sisi agbon wole ta jo yona na ti won mu abala ojo tana ti won mu wa fun wa lori eto yi ire ayo atalafia ko ma ba gbogbo yin gbe gbogbo ile ti n gbo wa gbogbo bi te ti n gbo wa ki ayo atalafia ko ma wole yin nire na nsoro atare nire ni kan ma soro yin ibi oni ba yin o oju oni tiyin oju ki tojo oju oni teyin ti wo wa yi adupe po oko gogo yin te wa loju opo ilari Michael Olusegun adupe pe oko Grace Iyabode Ajayi mama adupe pe oko Nancy adupe pe oko Abraham Oladapo adupe pe oko Olowo Kere Ebenezer adupe pe oko ajo sewo oni baje lagbara edumare oju ki tojo oju oni teyi ti wo wa ni subudanu dare amusan ti wa loju opo yi eja gbe dare amusan wole ka gbo bo se la todo won ba be ku oju mo loni o aki ku oju mo aku ajode apo ti wa jere bi e ka ro ti mo ko te ti lanfa ni